Ẹ kú dédé ìwòyí o. Orúkọ mi ni Mọ̀dínát Bọ́láńlé aya Adéyínká. Ohun tí mo ní fún yín ní ti òní, òun ni à ń pè ní oge ṣíṣe ní ilẹ̀ Yorùbá. Kí ni oge ṣíṣe? Oge ṣíṣe ni ọ̀nà tí àwọn Yorùbá máa ń gbà láti ṣe àfikún ẹwà ara wọn. Bí a bá kọ ilà, àjò ẹwà ara náà kúkú ni à ń ṣe. Yorùbá sì gbà pé ẹni tí ó wẹ̀wù tí ó kọ ojú rẹ̀ sẹ́yìn wípé ilé ni ó ti kó ẹ̀ṣọ́ ròde. Bí onípélé sì ń rojú, wọ́n á ní alábàjá á fà á mọ́ra ni ọ̀rọ̀ oge ṣíṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi ni àwọn ọ̀nà tí a lè gbà fi ṣe oge ní ilẹ̀ Yorùbá. Lára rẹ̀ ni àwọn wọ̀nyí. A ní ilà kíkọ, ìwẹ̀ wíwẹ̀, bẹ́ẹ̀ ni a ní ara fínfín. Bákan náà ni a ní aṣọ wíwọ̀, irun dídì náà kò gbẹ́yìn. Bẹ́ẹ̀ ni a ní irun kíkó. Bákan náà ni a tún ní ara pípa. Eyín pípa náà kò gbẹ́yìn nínú àwọn àṣà oge ṣíṣe. Bẹ́ẹ̀ ni a ní tìróò lílé, làálì kíkùn tí a yá láti ara ẹwà àwọn ẹ̀yà Fúlàní tàbí Haúsá. Àwọn ló ni làálì, ṣùgbọ́n nítorí pé a ti bá Ìlọrin ṣe pẹ́pẹ́pẹ́, òun ni oge ṣíṣe yẹn gbà wọ àárín àwa Yorùbá. À ń gé èékánná. Ọmọ Yorùbá kì í fi èékánná ṣọ̀bọ̀lọ̀ rìn káàkiri ìlú. Wọ́n á gé èékánná wọn níwọ̀ntúnwọ̀nsì, a sì lè tọ́ píǹtì sí i kí ó fi rẹwà sí i. Ìgbà mìíràn a máa tún lo ìlẹ̀kẹ̀. A máa ń sín ìlẹ̀kẹ̀ sí ọrùn tàbí ọrùn ọwọ́. A sì lè sín sí ìbàdí. Ohun tí àwọn ènìyàn ṣe, tí àwọn Yorùbá ṣe ń sín ìlẹ̀kẹ̀ sí ìbàdí ni wípé ó máa ń jẹ́ kí a mọ ìgbà tí ọmọ bá sanra sí i tàbí ìgbà tí ó bá rù díẹ̀ sí i. Bí irú ọmọ bẹ́ẹ̀ bá rù, àwọn òbí rẹ̀ yóò ti mọ̀ wípé bóyá ọmọ náà ti ń ṣàìsàn sára, wọ́n nílò láti ṣe ìtọ́jú irú ọmọ bẹ́ẹ̀ ní kíákíá. Bákan náà ni a ní osùn kíkùn. A tún máa ń kun àtíkè. Ẹ jẹ́ ká wá mẹ́nu bà àwọn èròjà oge ṣíṣe. Lára àwọn èròjà oge ṣíṣe, òun ni a ti rí tìróò, a rí kànkàn àti ọṣẹ. Ìgbà mìíràn a lè lo ọṣẹ olóòórùn tàbí kí a lo ọṣẹ dúdú. A ń lo làálì, ewé làálì ni a fi ń ṣe làálì. A ń lo abẹfẹ́lẹ́ nígbà tí àwọn tó bá ń kọ ilà, àwọn oníkọlà tó bá ń fẹ́ kọlà fún ọmọ, wọ́n máa ń lo abẹfẹ́lẹ́, wọ́n á lo ìgbín àti àwọn oríṣiríṣi nǹkan mìíràn tí ó máa jẹ́ kí ẹwà ọmọ náà kó jáde tó bá kọ ilà fún ọmọ bẹ́ẹ̀. A tún máa ń fi abẹfẹ́lẹ́ fá irun orí. Àwọn onígbàjámọ̀ ni wọ́n sábà máa ń lo abẹfẹ́lẹ́ láti fi fá irun. Àwọn onígbàjámọ̀, àwọn ni a mọ̀ sí bábà ní ayé òde òní. A tún ní àtíkè tí a máa ń kùn sí ojú fẹ́ẹ́rẹ́fẹ́. A ń lo òrí láti fi ṣe ìpara tàbí kí a fi di irun. Ìgbà mìíràn a sì tún máa ń lo àdí àgbọn láti fi ṣe ara wa ní ọ̀jọ̀ tàbí ká fi di irun.